gbèsè àkọ́kọ́ pẹ̀lú àmì méjì sódò. sọ́wọ́ ọlá lè gbà lójú ní ìbọn náà dàrẹ́tì. wọ́n fọwọ́ ọlá gbá wọn lójú. ọwọ́ ọlá bò nígbà tí èdè pọ̀ yàn jẹ. ilé Chelsea wa. ẹkọ yẹn jẹ èyí mọ́kànlá wọn jẹ bí fúnra wọn ń gò. ẹ jẹ́ di nǹkan mọ́ wọn lójú. àtẹ̀kọ́ àná. àná lọ pò ní. ó yẹ káwọn ọmọ mi ti rọrùn ara bẹ́ẹ̀sì. ọ̀sẹ̀ tì ní. wọ́n pè ọ́. ilé mi ṣeré bí orí kú báyìí. wọ́n pè ọ́. ọ̀dẹ̀ set. mélòó ló filẹ̀. about 100 people ló pè mí lánàá. mélòó ni géèmù tó filẹ̀. méjì péré méjì jùlọ wa. méjì péré ọ̀dì mélòó ló gbèrú. oyè ọdún tán béèrè náà ni. ìgbà tó kọ́ béèrè 3 ọdún wọ́n jẹ́ lọ poroko. lánàá náà. wọ́n fowó gidi sí ni o. ìwọ gan ìgara lọ wà báyìí o. ìgara ta ni wà. kí ló dé wọ́n yìí mọ. ta ni any fucking body ò tí pè mí. wọn ò tí ì mọ sẹ̀sán oore. any locking body ò tí pè mí. wọn ò tí ì mọ sẹ̀sán oore. ta ni wọn àti ìsàn ọkọ o. ẹ̀jẹ̀ àmọ́ wo ni ọmọ pé ó ṣẹ̀ṣẹ̀ sẹ́ẹ̀tì lánàá mọ́jú náà ni ńgbà tí ọba ìdọ̀wọ́ ọ̀sán wọn sẹ̀sán oore. àwọn ọmọ ọpẹ́ òye ṣèèyàn bẹ́ẹ̀ olólùfẹ́ wa ṣèèyàn bẹ́ẹ̀. wọ́n pè mí mọ́jú ni kódà gẹ́gẹ́ bí mo wà lórílẹ̀‐èdè Malawi tí mo fẹ́ mọ́ gba ìgò gan wọ́n tún pè mí débẹ̀. kí ló kọ̀ gbélé. Igo Marzullo Abueno. Abueno náà ni. Marzullo Abueno. Ìtumọ̀. Ọ̀rẹ́ níwọ̀n. Ọ̀rẹ́ níwọ̀n. Ọ fẹ́ lọ pẹ̀lú ọ̀rẹ́ jẹ́ ẹsẹ̀ lánàá nù. mi ì létí mọ̀ báwọn eléyìí. o tí ì lè mọ ṣùgbọ́n ọ̀rẹ́ níwọ̀n sani tán sọ o tí ìwà máa ń tí ó padà ṣẹlẹ̀ nígbà tí èdè ọ̀sẹ̀. àti àkàn filẹ̀ gẹ́gẹ́ bí àwọn olólùfẹ́ náà ni ẹni tó bá ṣe dáadáa náà á fara mọ́ ẹni tí ò bá ṣe ìdàkejì náà á fara mọ́ ìjọba bá súná mi ò wá sẹ́nu yàrá ń kálukú kó a máa gbọ́ pé ká gbowó lọ́wọ́ mi gbọ́n bá máa fara dà ní. ẹlẹ́dàá wọn máa di fábò mi. sọ́tún wà lónìí. èmi è dúró. kò ṣeé dúró ọdún yìí o ti lọ́dún yìí náà ntí wọ́n fara kó lọ́dún yìí èdè díẹ̀. ìfúnfẹ́ máa ṣe bìsàbìsà fún gbogbo wọn ni. àwọn sẹ́ẹ̀tì kálukú ó ti máa lọ ìlú àwọn oṣù báyìí. bó ṣe jẹ́nu 2022 gan 2022 mo fẹ́ jó gbóná lẹ́gbẹ̀ẹ́ 2020 kó kálukú máa lànà mọ́lẹ̀. ẹ má mà jí ọ gbóná. ǹdí ni kó gbóná tó bá wọn. kó kálukú máa blow lọ́kọ́ máa lànà mọ́lẹ̀. ká blow ni. báyìí náà ní àmọ́ àní ní báyìí ẹ ṣe wá o.